Ituma ala eyin eyin loju orun tuma si ara ile eni o yin tun tuma si awon omo abi awon omo obirin be na ni eyin tuma si owo abi awon adaba nkan osin be ni eyin tuma si iku o yin tun tuma si aye o tuma si ipinya ati asopo awon eyin oke si tuma si awon malebi ninu malebi baba ti awon eyin sale si tuma si awon malebi ninu malebi iya ti awon eyin ti ta toke tuma si awon malebi to sumo ni eyin oke tegbe o tun tuma si baba eni ti tegbe o si tuma si oba kan baba eni en to bala la yi pe eyin o nje abi o mi o tuma si pe eni na ri inira latodo enikan to jo en to bala la yi pe eyin oke meji o hun funfun ju bo se wa lo o tuma si pe baba re ati oba kan baba re ma di alagbara ati alekun ninu owo ati esin ti yo si ma ba awon mejeji ti eyin waju ba dipele o tuma si pe won a po si ninu malebi won en to bala la yi pe eyin waju ti to ke jabo si hun ni owo o tuma si pe o ma ri owo kan sugbon to ba jabo si ori okuta o tuma si pe o ma bi mo okunrin sugbon to ba jabo si ilele o tuma si iku fun en to ba lara pe eyin waju ti sale yo ohun aya jija ma sele si ati ijiye elete ilero ati ironu ati ibanuje sugbon to ba jo pe oni gbese lo lara pe eyin ohun yo o tuma si pe yo ri gbese re san ituma ala eyin opo ju bayi lo gba won na follow me ko vile mo ri awon video mi nigba mi tin ba tun upload join me lori WhatsApp ko vile mo ituma ala re sugbon ibere akoko o le ma je free.